Africa Content TV. Tẹ́wọ́ yẹn bá ṣe sound sí ló máa sọ bí ògo yẹn ṣe máa pẹ́ tó. Can somebody shout hallelujah? Hallelujah. Listen, ẹni tó bá ń ṣe sìmẹ̀sìmẹ̀ kì í rógolò láyé. Ìwọ tó mọ̀ pé ògo rẹ̀ máa gbéra ju tẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ lọ. Lórúkọ Jésù mi ò fẹ́ mọ bí pósí yẹn ṣe fáìn tó nínú ọdún yìí, wọn ò ní torí rẹ̀ rà kan. Ẹ̀yin tẹ́ wà níta, mo fẹ́ kí àmì yín kó pọ̀ ju tàwọn tó wà nínú ilé lọ. Ẹ̀yin tẹ́ wà nínú ilé, mo fẹ́ kí àmì yín kó pọ̀ ju tàwọn tó wà níta lọ. Mo ní lórúkọ Jésù wọn ò ní torí rẹ̀ rà pósí nínú ọdún tó wà yìí. Ó ṣe jẹ́ ká wá ṣe báyìí. Kò sí fámìlì tí ò sí star níbẹ̀. Tó bá mọ̀ pé ìwọ ni ògo fámìlì yín, mo fẹ́ kó dìde kúrò níbi tó wà. Pariwo sọ fún èèyàn méje pé màá rógòlò àyà rẹ̀ ajá. Màá rógòlò àyà ajá. Hallelujah. Amen. I want to celebrate the grace of the Lord in the house. And to celebrate my father in the Lord, Dr. Yinka Ayefele. Happy birthday, may the Lord bless your new age, sir. Sorry, be tó wà yẹn. Ẹni tó ní apá tó ní ẹsẹ̀ bá mi jù sọ́lọ́run dáadáa. Sórí ọwọ́ yẹn gbé sókè. Sórí ọwọ́ yẹn gbé sókè. Ọwọ́ tó gbé sókè yẹn lórúkọ Jésù ò ní fi gbọ́mọ sí láéláé. Ìwòye ọdún tó kọjá la ṣerú eléyìí. Àwọn tó máa wà ń bí lọ́dún tó ń bọ̀. Mi ní by force yẹ. Ṣùgbọ́n mo fẹ́ kó mọ̀ pé àánú lórí gbà fún 365 days láti wà láyé. Ibi tó wà yẹn tó bá ṣáájú ẹnìkan dìde wàá rógòlò ṣáájú ẹ̀. Wàá kàn gbé ọwọ́ rẹ méjèèjì sókè. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kú tí wọ́n ti fi lẹ́kọ̀ọ́ra. Owó Olúwa lọ́dún rẹ̀ ó fi fẹ́ lọ́wọ́ wá sí. Ògo ìyọ̀lá lóye ọba tá a pè tá ò lè pè tán. Ọba tá a kì tá ò lè kì tán. Àwọn tó bá mọ rírì eré lójúmọ́rè tó bá rí ọwọ́ rẹ̀ méjèèjì gbé sókè ò bá mi gbé sókè sí dáadáa. Sọ pé ọ̀pọ̀lọpọ̀ ló ti kú tí wọ́n ti fi lẹ̀ bọ́ra. Owó Olúwa nánú rẹ̀ ó fi fẹ́ lọ́dọ̀ mi sí. Ògo ìyọ̀lá lóye jọ mo fẹ́ kó rántí àwọn jata kábìnì yìí àti wọn ò sí láyé mọ́. Ọ̀pọ̀ nílẹ̀ January 1 tó mọ́ bá tí ò rí February 1. Ìwọ tó rí February 1 yẹn ibi tó wà mo fẹ́ kó jákò ń bẹ̀. Èèyàn márùn ló máa sọ pé kọ́ máa jọ mi sing hallelujah. Ìwọ bá jáde àsọ mi wá. Kọ́ máa jọ mi sing hallelujah. Hallelujah. Ìwọ bá jáde àsọ. Ó yá kọ́wé sókè kó sádórí. Kọ́ máa jọ mi sing hallelujah. Sọ pé hallelujah. Ìwọ bá jáde àsọ mi wá. Jesus he don do me better. Kọ́ máa jọ mi sing hallelujah. Hallelujah. Ìwọ bá jáde àsọ mi wá. Listen. Mo ní kó sọ fẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́ pé kó wá join yẹn sing hallelujah òun wò mí. Jẹ́ kí n sọ fún ọ, bó ti wù kó rí nínú election tó ń bọ̀ yìí wọ́n máa fi ẹ̀jẹ̀ àwọn kan ṣe tutù. Ìwọ tí wọ́n nífẹ̀ẹ́ jẹ̀rẹ̀ ṣe tutù yẹn, ibi tó wà mo fẹ́ kó jákò ń bẹ̀. Ẹ ti mọ̀ pé mi ò kí ń pè èèyàn púpọ̀. Olóríire mẹ́wàá péré ni mo fẹ́ níwájú bíbà. Wọ́n sọ fún mi pé kó máa jọ mi sing hallelujah. Ìwọ bá jẹ́rìí àsọ mi wá. Ọmọ jọ mi sing hallelujah. Hallelujah. Ìwọ bá jẹ́rìí àsọ mi wá. Bóyá kó máa jọ mi yó. Ọmọ jọ mi sing hallelujah. Ọmọ jọ mi sing hallelujah. Ìwọ bá jẹ́rìí àsọ mi wá. Ó ní Jesus he don do me better. Ọmọ jọ mi sing hallelujah. Hallelujah. Ìwọ bá jẹ́rìí àsọ mi wá. Torí pé ṣájọ́ máa ṣájọ́ máa yọ̀ lọ́wọ́. Wọ́n ní ṣájọ́ máa yìn bàbá o. Bóyá ṣájọ́ máa yìn bàbá lóko. Títí láíláí. Ṣájọ́ máa yìn bàbá lóko.
ò ní ṣe wàhálà púpọ̀ lọ́dún ìkó tó méèkì ẹ̀. ẹ̀yin mẹ́wàá tẹ wà wájú yẹn mo ní ò ní ṣe wàhálà púpọ̀ lọ́dún ìkó tó méèkì. mi ìfẹ́ mọ́yé ìgbà tó ti ń try ọdún yìí wàá rí mú. má gbọ́ ó ṣe ìkíní olùlẹ̀ ó ṣe ìkejì olùlẹ̀ ó ṣe ìkẹta olùlẹ̀ ó ṣe ìkẹrin olùlẹ̀ áńgẹ́lì èmi ló kàn. áńgẹ́lì tó ń bí rẹ̀ áńgẹ́lì tó ń bí rẹ̀ oníṣẹ́ wọn ló kàn. tó bá kọ̀ ẹ́ jẹ́ kí lọ́wọ́ ẹ̀ lókè. tó bá kọ̀ ẹ́ sẹ́ jẹ́ kí lọ́wọ́ ẹ̀ lókè. áńgẹ́lì tó ń bí rẹ̀ áńgẹ́lì tó ń bí rẹ̀ áńgẹ́lì tó ń bí rẹ̀ oníṣẹ́ wọn ló kàn. oníṣẹ́ wọn ló kàn. mi ìfẹ́ mọ́lé tó ti wá wọ́n gbọ́dọ̀ rí ògo Ọlọ́run nínú ayé ẹ̀ ìwọ tó máa lọ lé tògótògó yẹn rántí bọ́lọ́run ṣe ṣe nínú ayé mi yé ìgbà kan yé àwa à ń sunlé ọkọ̀. yé ìgbà kan èmi ń sunlé àkọ́kù. listen. Jésù tó ń bẹ nínú ayé mi sóhun ni mo wá fi hàn ẹ́. tó bá ti mọ Jésù ohun gbogbo ló ní. tó bá ti mọ Jésù ìgbà kan èmi wà kì í sà. ìgbà kan èmi ń jóúnjẹ tí kò lẹ́rọ̀. àmọ́ sani sẹ́yìn bọ́wọ́ ìsókè sọ pé ó ṣe Ọlọ́run ó bójú mi jẹ́. sọ́tà lẹ́nu. ìwọ tó máa rọ́gbọ̀ ló jẹ́ rọ́wọ́ ẹ lókè. ọmọ ológo tó ń bẹ nínú ilé jẹ́ kí n rọ́wọ́ ẹ lókè. wà á gbọ́wọ́ ẹ sókè. wà á sọ pé èmi ológo rè Olúwa gbogbo mi fún. ó yá sọ. èmi ológo rè Olúwa gbogbo mi fún. ọmọ ológo yẹn dà. èmi ológo rè Olúwa gbogbo mi fún. ọmọ ológo yẹn dà. èmi ológo rè Olúwa gbogbo mi fún. sórí ògo sáyé rí lára mi tó fi ń pè mí lólógo májò sí lọ lára mi ọmọ bá pè mí lọ sọ̀rọ̀ ògo sáyé rí lára mi tó fi ń pè mí lólógo májò sí lọ lára mi ọmọ bá pè mí lólógo. torí pé ní tèmi mi ò jẹ́ bá wà sí ọjà. ṣé ní tèmi mi ò jẹ́ bá wà sí lọ́rùn èké o ilé ológo mò ń lé o kò sẹ́nu mọ́. òṣàtò lójú tí wọ́n lè rí. yé òṣàtò lápá tí wọ́n lè gbé. yé má torí pé o fẹ́ lówó owó gbalẹ̀ aláwo lọ ohun tí yóò sọnù lọ́wọ́ ẹ̀ wá ní kó máa wá kiri ṣàṣìgbà Jésù sáyé ẹ̀ gbogbo tí o bá ń fẹ́ láfi fún ẹ̀ láàyè mi ò jẹ́ bá wọn sí lọ́rùn ọ̀dẹ́. listen bóyá tá a wá lè lé táwa lè lé yìí. yé táwa lè lé yìí. Jésù Kristi. Jésù Kristi. ọ̀rẹ́ ẹlẹ́ṣẹ̀. ọba tó kú. ṣebí táwa lè rí èmi. ó bá fẹsẹ̀ sílẹ̀ kó sáré wá gba Jésù. kó lè jèrè ọ̀run lọ́jọ́ ìkẹyìn. kó lè jèrè ọ̀run. máa gbọ́ ta ló fẹ́ lọ síbẹ̀. so fẹ́ lọ síbẹ̀.